la o ma jo erin la o ma rin foluwo ba to da o si a o ma ra baba ra baba foluwo ba to mu o wa laye wa laye omo lojo bi bo le jo sa ma mi legbelegbe parubutu foluwo ba opo lo ti ku opo lo ti lo opo ojo lo ti ro ti le ti fi mu ijinja lotun lo si ko gbe o lo o pa omo tebi tara tojulu mo patapata porongodo mo mo o da mi loju oro re tope o jo pe lo happy birthday mrs obidare kafilat oluwa gbe mi sola ola mommy eku odun eku iyedun lagbara oluwa aleku owo aleku omo ninu ola ola ohun idera mo wi loruko oluwa e o ni sodun ninu ibanuje iku oko jina si orere e o ni gbomo gbin owo yin a lere loruko oluwa je nsare dele baba to bi olomo iwo lomo igbomina olupo ni won nile baba to bi olomo won ni olupo pele o olupo pele o emi so olupo pele kin lowo lowo olupo pele o emi so olupo pele kin kole nle omo olupo alaye lu omo mo letente mo mu joba omo mo falala lojo ye mode nle omo olupo pele o opere niyin nile baba to bi olomo opere niyin owo kan ogbolu opere niyin omo olupo baba yin lo pere owo kan egusi won ni e ma se boya jamo tori sangolo ni sere oya ni ru ina nile baba to bi olomo omo lojo bi ma gbo mi oluwa ti gbe osola da olola fun olola de ola bukola fola sike re lai lai oni sare ola ko lusi oluwa fun mi ke ati awon omo se re patapata lo ni kin ma ki o wi pe wa gbo wa to wa ferigi jobi loruko oluwa omo lejo